ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ni ló máa ń sọ̀rọ̀ tí wọ́n sì ń bínú sí àwọn gómìnà ilẹ̀ Yorùbá lórí bí wọn ò ṣe yọjú síbi ètò àpérò lórí ọ̀rọ̀ ètò ààbò tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ kábíyèsí ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì tó pè sí ìlú Ilé-Ifẹ̀ ní àná ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday tó jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn oṣù kejì tá a ṣẹ̀ṣẹ̀ lò parí yìí. báwo rántí pé àná ìyẹn Thursday tó gbẹ̀yìn oṣù kejì ìní Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló fi ìpàdé àpérò lórí ètò ààbò tó ń kojú ilẹ̀ Yorùbá sí ní ìlú Ilé-Ifẹ̀ tó sì pè gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá àti àwọn ọba ńláńlá ilẹ̀ Yorùbá síbẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ṣùgbọ́n pẹ̀lú báwọn ọba ilẹ̀ Yorùbá kan ṣe wá tí àwọn ọba ńláńlá mi náà kò sì yọjú, ó jẹ́ kàyéfì pé kò sí gómìnà ilẹ̀ Yorùbá ẹyọ kan ṣoṣo tó yọjú síbi ìpàdé àpérò náà. kódà gómìnà Adémọ́lá Adélékè tó jẹ́ olùgbàlejò tí wọ́n fi sára ìwé ìpè tó fi pé àwọn èèyàn náà yọjú o, igbákejì ẹ̀ ni ó rán síbẹ̀ láti ṣojú ẹ̀. bó tiẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé gómìnà ìpínlẹ̀ Èkó gómìnà Sanwó-Olú Babájídé Sanwó-Olú kò lè wá síbi ètò náà nítorí pé ọjọ́ náà ló ránṣẹ́ ló ń gbàlejò ààrẹ Bọ́lá Tinubu nítorí pé ó ń ṣe àwọn ọkọ̀ ojú irin èèyàn Blue Line Rail tó ṣí sí ìlú Èkó tí wọ́n ní kò lè wá, ṣùgbọ́n àwọn ní èwo ní tàwọn yòókù táwọn náà kò lè wá. wọ́n ní ó tiẹ̀ yẹ kí gómìnà Sanwó-Olú náà bí ò lè wá ó yẹ kó lè ran igbákejì ẹ̀ lọ yàtọ̀ sí aṣojú tí ò tó gbákejì tó rán. wọ́n ní kò lè dandan kí igbákejì Sanwó-Olú náà wà níbi tó ti ń gbàlejò Tinubu, ó lè ran igbákejì ẹ̀ ọ̀mọ̀wé Kadri Ọbáfẹ́mi Hamzat láti lọ ṣojú ẹ̀. bákan náà ìná bẹnu àtẹ́lu àwọn gómìnà tó kù náà wípé nígbà tí Ọọ̀ni fi lè pè wọ́n tó jẹ́ odidi Ọọ̀ni tó jẹ́ bí olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá ó yẹ kí wọ́n lè yẹ sí àti pé nígbà tí kìí ṣe pé ìnáwó tàbí ayẹyẹ ọjọ́ ìbí l'Ọọ̀ni fẹ́ ṣe tó jẹ́ pé ní tó jẹ mọ́ ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ ṣe ń bẹ̀, ó yẹ kí àwọn gómìnà ilẹ̀ Yorùbá kan yọjú nítorí pé ní tó kàn wọ́n gángan àti pé ojúṣe wọn àkọ́kọ́ tó jẹ àwọn èèyàn lógún jù ní ètò ààbò. wọn wá bu ẹnu àtẹ́lù wọn o, pàápàá gómìnà Lucky Ayédàtiwa ti ìpínlẹ̀ Ondo, gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, gómìnà Bíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì, gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó rán aṣojú ẹ̀ àti gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Èkó. ó pé ó tiẹ̀ yẹ kí gbogbo wọn kí wọ́n lè ti ya ọjọ́ náà sọ́tọ̀ kán má fi ayẹyẹ àbí nǹkan kan tán bá fẹ́ ṣe sọ́jọ́ náà láti lè lọ síbẹ̀ láti wá ọ̀nà àbáyọ sí ètò ààbò ilẹ̀ Yorùbá tó mẹ́hẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.